Yomi, jẹ́ ti gbọ́. Eniola is coming back tomorrow. Ìyẹn Sisi Alagbo. She's coming out to continue her business. Oh, my dear, I wish you all the goodness of this world. I wish you more sales. I wish you everything I can wish you. Sorry, got me to first thing first. Sorry, ó ti ṣẹlẹ̀. We cannot revert it again. We cannot change it again. It was a mistake. Nǹkan tó ti ṣẹlẹ̀. Moving forward. Àìmọye gbogbo wa tó ti ṣe mistake ní ayé. Ẹlòmíì ọkọ àárọ̀ ẹ̀kọ́ ló wà nínú ilé. Ẹlòmíì ti fẹ́ ọkọ bíi 3 sí 4 sí 5 oríṣiríṣi nǹkan ló ti wọnú àdògán yẹn. Ẹlòmíì gan ọmọ tó bí fọ́kọ ẹ̀ gan kì í ṣe ọkọ ẹ̀ lónìí. So a lot of shit are happening. Àdẹ̀rírú eléyìí rí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. A lot of people don't understand that I did not, honestly, they doing it is not my problem. It's their whatever. Wàhálà ayé wọn ni. They recording themselves is not my problem. The recording is supposed to be private. She releasing it is a mistake. Kò ṣe pé ó wù láti release it. Ó ṣe mistake ni. So ti yẹn sìn, ó ṣe mistake ni. Then at the end of the day, the way people now treat it as if ẹni pé òun ló fẹ́ kẹ́ṣẹ́ aráyé lọ, that is where I have a problem with. There are some people in this world tó ń bẹ̀rẹ̀ ọkọ sùn. Bẹ́ẹ̀ ni. There are some people, it's disgusting. But I'm just like, ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ̀ nù, ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. Ṣé rí gbà títí Sisi Alagbo ìṣẹ̀lẹ̀ mo tó rí pé women are hypocrites because you barely see men talking about it. Àwọn ọkùnrin gangan ló ṣe shit jù. Ó ní mọ̀. Tọ́kọ ẹ bá ṣẹ̀dọ̀yàn tó ò ní mọ̀. Ó máa ṣe wá kí okó ẹ̀ sínú òbò ẹ̀. Tẹ́ni yẹn bá ní infection ò ní mọ̀. Ó kàn tí kò ní ẹwà kó máa treat ara ẹ̀ ò ní mọ̀ bí tó ti kó infection. Ìwọ náà tó máa ṣàgbèrè mọ́kọ lórí. This is a married couple. Of course, tó bá marry, okó náà ń dó ń bẹ̀. Ẹ bá ṣe lè dóra yín ni. Bẹ́ẹ̀ ni. Ọkọ mi ló sọ nǹkan sí pé my dear kí ló feel nípa ṣé bondage ni àbí kí ni wọ́n fi handcuff sí yàn lọ́wọ́. Wọ́n tá bá sọ kọ́kọ́rọ́ nù nǹkan. It's your life, it's your marriage, it's your husband. Kò sí nǹkan ìtìjú ń bẹ̀. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run. It's called free will. Ọlọ́run fún yín free will láti ṣe nǹkan tó bá wẹ̀. Ẹ lọ multiply. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ multiply. Ọmọ mi gan orí mẹ́tàsọ́ọ̀mù náà ti bí. Ìbálòpọ̀ àwọn méjì ló da ọmọ mi tí obìnrin mi ò mọ bàbá tó bímọ fún. Kò ní mọ̀ bóyá èèyàn tó dóhùn láàárọ̀ ni àbí èèyàn tó dóhùn lálẹ́. Obìnrin yìí ṣèdọ̀tí gan. My whole this thing about Sisi Alagbo ni pé see the people that come to social media to talk wọ́n sọ̀rọ̀ bíi pé mistake má ṣe bẹ́ẹ̀ mọ́. They all talk as if ẹni pé abomination ni àtẹ̀gbọ́ ìyá àdàrà bùkà tó ní kán lọlẹ̀ ló kò pa. Wọ́n ní kán pa wọ́n sọnù ní. Kí ló dé kí là ń bá ka kí ló rání kí ni wá ní gbogbo eléyìí. Torí pé ó ṣe tírí sọ̀m ṣóun ló invent ẹni àbọ̀ ló máa kọ́kọ́ ṣe ṣóun ló máa gbẹ̀yìn ṣe ni tẹ́ bá wá ka ọmọbìnrin kọ́kọ́ ló dókùnrin 7 eléyìí tó dókùnrin 100 wa ṣáyé parẹ́ ni they are living their lives. Bẹ́ẹ̀ ni kò sí big deal nínú nǹkan tó ṣe ṣe ti understand carelessness ó yẹ kó wà careful next time. Bẹ́ẹ̀ àìmọye èèyàn tó ń ṣe ó yẹ kó wà careful next time. Ṣó ti yẹn èmi wà against pé kéèyàn máa record ara èèyàn torí èmi máa ń rò pé àtẹ́ bá record ara yín ó lè cast ẹ má máa ṣe camera down camera lẹ̀ pọ́n camera ni ó lè lọ cast nǹkan tèmi máa sọ nìyẹn don't record yourself. But àìmọye ìgbà tí mo ti send ògbó mi sọ́kọ mi ó máa wà níbi iṣẹ́ especially ìgbà tí mo ṣe máa rí tí máa sọ pé see what you are missing mo máa ṣe tí máa yára mi báyìí tí máa send sọ́kọ mi. Tọkọ mi máa fi ibi iṣẹ́ lẹ̀ tó máa wá kó bá sùn fún mi nínú ilé. Èmi àtọkọ mi áfíríkì gan. Tí máa wà ní bathroom báyìí tí tó wẹ̀ máa jábọ́ tí máa record ara mi send sọ́kọ mi. Tọkọ mi máa rán mi mọ́ bathroom. Ẹ wo ẹ má máa jẹ́ a máa ṣe báyìí. Èmi kàn sọ ní pé ẹ má sọ pé Sisi Alagbo ló máa kẹ́ṣẹ́ aráyé lọ. Ó ti ṣe mistake tó ṣe lójú tèmi ni pé o record ara rẹ̀. Kò yẹ kó record ara rẹ̀ tó ló lè lọ cast. Ṣé bó bá ṣe wẹ̀ gbà bó bá ṣe wẹ̀ nǹkan tó ń gbé àwọn tó kó lọ́rùn ilé ayé náà láti máa dóra wọn.
dónílé ayé tẹ́rẹ̀ ẹ lọ́rùn yọ tójú ẹ kúrò domi kó dà dáadáa omi àti ẹ̀jẹ̀ dá gbogbo ẹ̀ papọ̀. It's called life, it's called fun. Then moving on, sí àwọn èèyàn kan sọ pé ọ̀rọ̀ yẹn ṣì máa gùn bírù mọ̀mọ́ sọ pé ọ̀rọ̀ yẹn ṣì máa gùn ó máa lọ fà àwọn máa ṣe kí ni àwọn máa ṣe lè fún àwọn máa ṣe gbákan fún àwọn ní ṣóò lóríṣiríṣi àwọn ṣẹ̀fẹ̀ gbé the third woman wá àwọn ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ṣóò part 1 to 1 billion nǹkan tèmi máa sọ ni pé wo tó bá ti jáde má dá anybody lóhùn wọ́n sì máa drag ẹ̀ ó rí pé kíní yẹn ti ń fèdè ó ti ń fèdè ó ti ń fèdè má dá anybody lóhùn má tún sá wọlé kó lọ máa dákú wọ́n sì máa drag ẹ̀ obviously but my dear what doesn't kill you will make you stronger also that is it wá tajà ẹ ṣí comment section ẹ jẹ́ kó da gbogbo dragging síbẹ̀ gbójú ẹ kúrò wá tajà ẹ má jẹ́ kó dùn ẹ mọ́ gbogbo nǹkan tó lè ṣe náà ti ṣe tó rò pé iná ìtì ń jó kó lè gbé ẹ lọ kò lè gbé ẹ lọ́mọ lọ kò lè gbé ẹ ní nǹkan kan lọ ariwo mo dẹ̀ máa ń sọ ariwo táwọn blogger yẹn torí àti jẹ monetization kan pa $1 million for $5 ni $1 million view for $5 ni monetization kan pa so my dear kò lè yé ẹni pé monetization ló jẹ́ kí gbogbo èèyàn máa hàn yín mọ́ ẹ bí ìtajà kò sí show kankan as at that time tó bá yẹ pé fídíò wà àbí any show wà kò ní lè tó tẹ́lẹ̀ bọ́ kò sí show nǹkan tó rí they run with the narrative of what they saw monetization kan pa wọ́n fún wọn $3 for 1 million view kí ló expect wọ́n máa dá gbogbo ìṣòro ayé wọn lé ẹ lórí mo dẹ̀ gbọ́ títọ̀ ká sọ pé bó ṣe jáde yẹn káwọn èèyàn jọ kan celebrate ẹ kan take it easy on you because you are very very fragile right now bẹ́ẹ̀ni I'm going to celebrate you because kò sí o tí ì ṣe nǹkan kan o ṣe abomination lójú o tí ì ṣe nǹkan kan tó wà weird bẹ́ẹ̀ni it's not an abomination to me I don't know about you àwọn èèyàn ṣe dáadáa I'm not ìyẹn tiẹ̀ kéré sí gbogbo nǹkan tí yẹ̀bù máa fi bà mí pé Sisi Alagbo ṣe so she said people should I'm going to celebrate I've been celebrating you all this while focus on the positivity leave the negativity kì í ṣe gbogbo èèyàn ló máa get tiẹ̀ bẹ́ẹ̀ni wọ́n ṣèdọ̀tí gọjù ẹ lọ but they will not get you because they still feel like tiẹ̀ ti cast nìyẹn so but at the same time focus on the people that are celebrating you irú àwọn péjì tó bá múnú ẹ̀dùn for now ni kó máa lọ Sisi Alagbo má wo any other person so focus on the page like Dorcas page is a very very lovely and supporting person Iyalaje you know the people that you know that they stood by you don't look at the hater àwọn weapon ká yẹn má dá wọn yẹn lóhùn má wo any update just focus on the people that supported you I will be supporting you posting you back to back focus on the positivity message you need to heal tí heal ó sì fẹ́ padà sí di ọjà ẹni but you see you need to love yourself tó bá ro tirẹ̀ ro tàwọn ọmọ kéékèèké tó kó lẹ̀ bẹ́ẹ̀ ni má jẹ́ káwọn ọmọ yẹn wọ́n kọ́ lọ jẹ̀yà nǹkan tí wọ́n ò mọ̀ dí ro ti yá ẹ̀ ṣì wà láyé má sọdọ̀ lórí burúkú focus on the positivity focus on people mo dẹ̀ sọ kíní kan one thing you have to do tó bá ti jáde ni pé apologize ṣe fídíò kúnlẹ̀ ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ dáríjì mi irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́ tó bá tiẹ̀ máa ṣọwọ́ lọ́wọ́ ẹ̀ má gbé kámẹ́rà síbẹ̀ ọmọ má gbé kámẹ́rà síbẹ̀ ṣó ti gẹ̀tì ń sìn tó bá wá ń post anything tó má tún má dákú má ṣe nǹkan kan continue ọjà ẹ̀ nǹkan gbọ̀fà lẹ́nu nǹkan tó bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ má sunkún má bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan má update ọjà ẹ̀ nìkan ni kó máa tà bẹ́ẹ̀ ni nǹkan tó bá ti mówó wọlé fún ẹ ṣó mọ̀ pé ìgbà tó dọ̀rọ̀ ẹ nǹkan tó mówó wọlé fún blogger nìkan náà ṣe torí ọ̀rọ̀ ẹ mówó wọlé fún wọn ni so àwọn èèyàn ti make owó gan lórí ọ̀rọ̀ ẹ so ìwọ náà use this opportunity to recover and make your own money because tó bá broke wọ́n sì máa drag yẹ the only thing tẹ́ bá fi drag mi lórí social media tó máa dùn mí ni pé tí ò bá sówó lọ́wọ́ mi máa take care personal ṣẹ́rí kò sí nǹkan kan tẹ́ lè fi drag mi torí mo mọ̀ pé wèrè ni most of you kò sí nǹkan kan tẹ́ lè fi drag mi tó lè dùn mí mọ́ owó nìkan lẹ lè fi drag mi tó máa dùn mí tí máa take care personal so Sisi Alagbo wọ́n ti fi ọ̀rọ̀ ayé wọ́n ti fi gba content wọ́n ti fi make owó mòye tó make within these past few days you too come back and make your money apologize ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ má jẹ́ kí mi irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́ ẹ dáríjì mi ẹ foríjì mi ẹ jọ̀ọ́
ṣáì kó o sunkún díẹ̀ àbí torí ẹkún sympathy Nàìjíríà yé wọn ti bàjẹ́ ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi ẹ dárújọ ọkọ mi kọ́kọ́ ẹ náà wà bẹ́ẹ̀ kó dọ̀bálẹ̀ pé ẹ jọ̀ọ́ àní ṣerú ẹ̀ mọ́ ẹ dáríjì wá ẹ dẹ̀ ṣe dáadáa kẹ́ ẹ dẹ̀ máa ríkọ́ọ̀dì ara yín ló bá tán mọ́ ọ lọ go and sin no more go and sin ṣé òun wá ní dókè ẹ̀ tí ìdóra yín lẹ́yìn ìgbà tó kìíní ẹ̀ ti ṣẹlẹ̀ wá so ìwà àtọkọ ẹ̀ ń ká gbígbé ẹ̀ ń kọ́ wẹ́nà ìwọ tó ń rọ̀ṣì lọ sọ́sibítù ṣé wọ́n ló fẹ́ dóko ni ó jẹun kó dẹ̀ mú nǹkan ẹ̀ kó dẹ̀ pọ́líṣì ẹ̀ dáadáa kó fi ọ́ìlì pa kó dẹ̀ tún kó sínú ẹ̀ yóò dáa fún ọmọ ẹ wò ó sọ fún àwọn tó ń drag ẹgbẹ́ kọ́ náà yọ̀rọ̀ okó kúrò lọ́rọ̀ ayé wọn gbogbo wọn ni o gbogbo wọn single mother bọ̀dí ìjò tán ní sínú ilé ojú 6 lọ so my dear ara ń kan Gaza náà fi ṣe monetization kan pa ara dẹ̀ nǹkan Gaza wọn ò rókódó wọn ò dìbò lẹ̀ sí monetization so my dear just apologize sunkún fẹ́rẹ́fẹ́ sunkún bíntín ṣé o ti gẹ̀tì ń sìn wo mi sójú ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ foríjì mi ọmọdé ò lè mọ nǹkan jẹ kó má ra lọ́wọ́ ẹ dáríjì mi ẹ̀yin ìyá mi ẹ fà mí mọ́ra ẹ̀yin bàbá mi ẹ fà mí mọ́ra mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ àṣìṣe ni èṣù kọ́ gbogbo ni my dear èṣù gan jókòó gan wo fídíò yẹn pé àwọn bíbú ẹ̀ bá di àwọn bíbú ẹ̀ bá di my dear wàá bẹ̀bẹ̀ wàá dẹ̀ kúrò ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń tajà ẹni anybody tó bá dẹ̀ fẹ́ lọ kú kọ́ lọ kú dànù kò sí nǹkan kan pé káyé mo sọ kíní kan fún ẹ kò lọ fà kì í ṣe pé wọ́n hate monetization o lè understand tó bá yẹ pé owó social media ló fi ń jẹun wàá understand pé kó tó rí $20 pa ẹ̀mí àfẹ́ bọ̀ monetization ni tí mọ̀mọ́ tó sọ pé òun fẹ́ gbé show yẹn wá òun fẹ́ ṣe part 1 to 1 billion fílẹ̀ monetization ni mọ̀mọ́ is not monetized so anybody tó bá ṣì ń ṣe show fún ẹ tó ń ṣe live tó ń ṣe gbogbo ẹ̀ ṣáàfi wọ́n lẹ̀ owó ebi ò ní pa wá so ṣáà máa ta ọjà ẹ lọ kò sí nǹkan tó máa ṣe pẹ̀lú ògbọ́n náà kò sí nǹkan tó máa ṣọmọ ẹ kò sí nǹkan tó máa ṣọpọ ẹ àníyá ikímọ́ since Sisi Alagbo gangan tó wà nù fídíò ti padà wá sí ṣé wàá ṣáà republish page ẹ torí I don't understand ìyẹn kí mo ní kúlíkúlí since Sisi Alagbo tó wà nù fídíò wọn ò gbé péjì ọkàn tó wà nù fídíò lọ ìwọ tó sì nù fídíò ẹ ti màrà lórí social media ìwọ tó sì nù fídíò lọ gbé péjì ẹ lọ ṣé o máa dá péjì yẹn padà ń sìn báyìí torí Sisi Alagbo gan ti fẹ́ bẹ̀rẹ̀ sí ń tajẹ ṣé ìwọ ò ní wá ta kúlíkúlí àtẹ̀pà fún afẹ́ ra kúlíkúlí o afẹ́ mu gàrí o ṣé àní wá ra kúlíkúlí aláta ń sìn gbé péjì ẹ padà wá kó the agenda did not agenda àfìgbà tó sọ pé dọkásì ló gbé péjì lọ dọkásì ní kí n tèmi Ọlọ́run pity party ti ṣe yín léṣe lórí social media pity party ti pa yín dànù ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ gbádùn gbé péjì ẹ wá o èèyàn tó wà ní fídíò gan ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ń tajà ẹ o wọ́n flag page ẹ wọ́n tún flag backup page nice one mo tiẹ̀ ń gbọ́ téèyàn kan sọ pé ó ti sọ pé òun fọkọ mọ́ lọ jáwèé fún ọkọ yẹn bẹ́ẹ̀ ni jáwèé fún bọ̀bọ̀ yẹn kó kí Sisi Alagbo kúkú win kó má sẹ́ anybody tó ń bá ń du ọkọ torí ó dàbẹ́ ni pé òun gan ló kápá bọ̀dá yẹn bó ṣe wà yẹn tẹ bá rọ ọmọbìnrin lórí oko ní fídíò tí mi rí ṣó ti yẹ yín so òun gan ló kápá bọ̀dá yẹn ìwọ́n máa ṣe bíi Jésù àbí kí ni wọ́n kí lẹ máa ń pè nù. Sisi Alagbo ọ̀ràn yàn ọmọ ọlọ́mọ ló ń rìvásì tẹ́ bá rí ọmọ máa yí bíi chair àbí ọmọ bíi steering ọmọ yẹn bíi steering ọmọ yẹn tó ń yí tó ń rotate tó ń lọ sẹ́yìn tó èmi gan fẹ́ lọ kọ́ style bẹ́ẹ̀ yẹn because mo máa ṣe ọkọ mi léṣe lé ni tẹ́ bá rí tó ń rotate tó mi ò mọ̀ pé wọ́n tẹ̀ tún máa di bẹ́ẹ̀ yẹn wọ́n lè yí 360 láì má dìde ọmọ yẹn Ọlọ́run mo ti láì nìkan náà lára ẹ̀ báyìí bóyá nǹkan tó fi jẹ́ pé owó tí mo tọrọ lọ́wọ́ aláàjì tí ó fi fún mi yẹn by the time tí wàá rotate ẹ máa ṣe 360 tí bá ṣe 360 lẹ́ẹ̀mejì owó yẹn máa jáde Sisi Alagbo my dear ṣé o gbọ́ mi my dear fọkàn ẹ balẹ̀ ṣé o ti gbọ́ people will support you tomorrow focus on the positivity and leave the negativity ó ṣì máa hurt ẹ díẹ̀díẹ̀ it will take time for you to heal it will take time ṣé o ti get it sìn
wọ́n sì máa jù sí ẹ wọ́n máa dàbọ̀ ẹ́ lọ́la yẹn wọ́n ní kó ṣí comment section ẹ̀kan náà ní pátápátá là ń fọ́jú ṣí comment section nu ẹ kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ wọ́n máa ran yín náà ní kò sí nǹkan tó máa ṣe ṣí comment section nu ẹ so to get in sin jẹ́ kán ran yín tó bá fẹ́ ràn kán ràn lẹ́ẹ̀kan lẹ́yìn yẹn wọ́n tún ní padà wá ran yín mọ́ ṣáà máa post ọjà ẹ má kà tó bá mọ̀ pé ó ń bọ́ dẹ̀ má kà àbí kó ní moderator o lè lọ fi irú dọ̀kásì ṣe moderator sí under comment section nu kó máa bá yọ comment wọ́n dànù kó máa yọ dànù so to get in sin àwọn yẹn wọ́n mọ bó ṣe máa bẹ́ẹ̀ ṣe àwọn yẹn understand social media bá bẹ́ẹ̀ ṣe bọ̀ mi ò mọ mi mọ social eléyìí tó wà lọ́wọ́ mi gan mi ìrìnà tààrà mi mọ́ ṣe so but Dorcas wo focus on the positivity leave the negative wọ́n tún sọ báyìí wọ́n sọ báyìí má dẹ̀ anybody lóhùn àtijọ́ àtimú ló ń bá káàkiri so to get in sin so ó ti ṣẹlẹ̀ kúrò lórí ẹ̀ fọkàn balẹ̀ jẹun jọ nítorí ọlọ́run ìwọ tó lára tẹ́lẹ̀ jẹun ọlọ́run jẹun kó enjoy ara ẹ gbé chicken odidi chicken àbí kó gbé kínní gidi fáwọ̀ kó ti bẹ́ẹ̀ roast ẹ̀ dáadáa kó gbé kó máa kó jẹun kó yọ kó yọ dí kó yọ gbogbo ẹ̀ kó wà òkè ilé ayé ò ní parẹ́ ìṣòro tó bá wọn Nàìjíríà ó ju ọ̀rọ̀ ẹ̀pọ̀n ọkọ ẹ̀ náà sọ gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣayé wọn yàmàyàmà gan wọn rí yẹn sọ so ìwọ kọ́ ló máa kẹ́ṣẹ́ àráyé lọ Sisi Alagbo ìwọ kọ́ ló máa kẹ́ṣẹ́ àráyé lọ ọjọ́ míì tó bá tẹ̀ fẹ́ ṣe fọ́sọ̀n yọ kámẹ́rà kúrò pa gbogbo iná má lo kámẹ́rà má tiẹ̀ lo iná gan dáhùn sọ gbogbo ẹ lo kámẹ́rà so to get it di ọkọ ẹ mú ṣinṣin he stood by you that's a very good man by the way he stood by you tó bá jẹ́ pé ẹlòmíì ó máa fi ẹlẹ́ kó ṣe kí ni control ẹ̀ under the bus ìwọ́sí wọn tó ń gbé ẹ dìgbàdìgbà káàkiri so he's a good man Samantha so tọ́jú ọkọ ẹ̀ ọkàn ara ẹ̀ balẹ̀ that is just it and mo dẹ̀ gbọ́ pé wọ́n sọ pé ìyá kí mọ́ fẹ́ lọ ẹ jẹ́ kí ìyá kí mọ́ lọ if anybody to force anybody at this point bó ṣe rí nìyẹn wọn force anybody nǹkan tó jóyàn bá rí ààrẹ láti sí tó ẹ̀yin èèyàn mi bó ṣe jẹ́ nìyẹn ò Sisi Alagbo welcome back àwọn èèyàn ti sọ pé àwọn míì sẹ pé kó padà wá ó pé wọ́n fẹ́ ràgbó wọn ọ̀rẹ́ anybody bá sọ̀rọ̀ so àwọn ọmọ ẹ náà wà ń bẹ́ẹ̀ bó bá ṣe wà disturb làwọn ọmọ ọlọ́mọ tún ṣe máa wà disturb bó ṣe rí nìyẹn fọkàn ẹ balẹ̀ you have the people that support you that is it this time support ló ní positive support and people will ṣe kí ni èmi máa welcome ẹ kò sí nǹkan tí anybody lè fèmí ṣe that is just it èmi máa welcome ẹ kò sí Dorcas sọ pé òun tẹ̀ tún bọ̀ láti wá reply ìyá kí wọ́n dáadáa ìyá kí wọ́n tó tẹ̀ ti jápa kúrò ní social media ìbáyìí o tó ń flag page ẹ̀ torí pé wọ́n ń ta kúlíkúlí àtẹ̀pà I don't understand the agenda did not agend Sisi Alagbo tó wà lọ́sítù lẹ́yìn accuse pé wọ́n ó flag page ìyálé Lord it's so obvious that a lot of people just try to hate ẹ̀ tẹ́lẹ̀ wọ́n wá lo opportunity yẹn láti come for her nǹkan tí mo rí nìyẹn they hide behind the metaphor láti lo opportunity yẹn láti put àwọn godmother ìsọnù àwọn abíapá àwọn mọ̀mọ́ eléwé ń jẹwé gbogbo wọn ṣáà lo opportunity yẹn láti ṣe kíni láti ṣẹmọ crucify ẹ bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ ọmọ yẹn sí nìyẹn but mi ò rò pé she's harmless Sisi Alagbo is harmless ó lè máa ní wọ́n ràn lọ́wọ́ spere ṣe understand bẹ́bẹ́lúbẹ́ but I think she's harmless I think she's actually a very sweet person eléyìí gan ló jẹ́ kí n mọ̀ pé ọmọ òun kò tiẹ̀ lọ́kàn tí o kàn ń ṣe bẹ́bẹ́lúbẹ́ ni o ní wèrè o ní street wèrè o ní ọkàn ẹ̀ òyì wọ́n lè bully ẹ̀ lórí social media kó kọ́ máa rọ̀ṣẹ́ ẹ lọ sọ́sítù abẹ́ ti rọ́ọ̀ṣì mi ni èmi Ọlọ́run àwọn kan ti sọ social media la máa kú sí ó dùn oyún so welcome back Sisi Alagbo you are welcome fọkàn ẹ balẹ̀ o jọ nítorí Ọlọ́run àní gbọ́kú ẹ ní rèwerèwe o fọkàn ẹ balẹ̀ o ṣáà máa rántí àwọn ọmọ ẹ and you did not fail your children torí kò sẹ́ni anybody tí ó kì í lóko tí wọ́n parí fídíò ìbáyìí mo fẹ́ lọ ṣe irú style tó ṣe fún ọkọ ẹ tó ń yí yẹn mo fẹ́ lọ ṣe fún ọkọ mi torí mo ti ń béèrè owó kan lọ́wọ́ ẹ láti jọ ipò fún mi so kò séyàn tí ó kì í lóko kò séyàn tí ó láìkì òkú at one point they will understand ṣe ti understand nísìnyí ó sì máa ṣe bákan fún wọn
but they were going to forgive you. So I see, life, oh no, life goes on. Life goes on. We are all human beings, and to her is human. We are going to make mistakes. Benny, we are going to make mistakes. We are going to do a lot of things that we are not supposed to do. But I learn on. That is just it. Kò sí wàhálà. Welcome back. Àwọn tó fẹ́ ra kinní báyìí tán wá ẹ kiri tán ti comment wá ṣà lọ rágbó rà lọ àgbo tírísọ̀mù tó wá polówó yẹn náà dẹ̀ wà ń dúró. Òun náà dẹ̀ wà ń dúró. So ṣàfọkàn balẹ̀. Ṣé o ti gbọ́? Welcome back. God bless you. Thank you for even trying to come back. I mean, everything will be all right at the end of the day. Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó ń bọ̀ látòkè tílẹ̀ ò gbà. Bẹ́ẹ̀ni, ẹ̀yin ni ẹ jẹ́ a máa lọ. Ẹ̀yin náà ẹ wà kind pẹ̀lú ẹ lọ́la yìí. Ẹ má tún dákún ṣòro ẹ o. Ẹ má tún dákún méjì náà ti rush ọmọ ẹ lọ hospital. Ẹ má tún jẹ́ kán tún rush ẹ lẹ́lẹ́kẹta o. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ ó ti gbọ́. Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kí lẹ tún fẹ́? Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ wà kind náà sí. You don't even have to drop a message. You don't even have to drop anything. Just leave her alone. Ẹ má tún jẹ́ kó tún kẹtún máa kó láyà sókè. Kò láyà. Kì í ṣàwà bí gíran yìí. Kì í ṣàwà yìí. Kò láyà. Ìdí ló lè gbọ̀n kò ní àyà. It is well. So that's all about it today. God bless you guys. Have a wonderful, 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 wonderful day. Bye bye.